ọmọ èèyàn máa ro títí ẹ̀ Ọlọ́run náà máa ro tí ẹ̀ àmọ́ gbogbo èrò tọ́mọ èèyàn bá ń rò tọ́lọ́run náà ní ó padà ṣẹ. Ngbọ́ Ọlọ́run tó wá fẹ́ sáyìsì pátápátá kìí tó wá ṣèmi nìkan ni mo tún wá aráàlú èbó tó tẹ̀lé mi wá. Tí ń jásí pé tí ń bá wá ń jẹ̀ta aráàlú èbó ò ní tẹ̀lé mi wá. Àṣé káwọn aráàlú èbó kan lè máa rí nǹkan sọ tán bá dá Amẹ́ríkà ni. Ẹ yóò bá Nabi Muhammad. Ìlànà àràdá. Ẹ dákun láàrin ìṣẹ́jú méjì tí máa fi lọ ẹ fẹ́ràn ara yín. Ẹ má dìtì ara yín, ẹ má sọ́tì ara yín, ẹ má jẹran ọ̀rọ̀ ara yín lẹ́yìn. Gbogbo ẹni tí bá ṣe bẹ́ẹ̀ kò ní lẹ́yìn. Ẹ ṣe rere pẹ̀lú ara yín. Ntọ́ ò bá ń sọ lójú ẹni tẹ́ ń tó ń tajà kan náà, má tún sọ nǹkan mi lẹ́yìn kan mọ́ padà wá dẹni ẹ̀yìn. Ẹ má pẹ̀gàn, ẹ má ṣe kéta, ẹ má ṣe kéèrò, gbogbo ẹ̀ pátápátá kò da ẹ̀san tí ń bẹ ọ̀dà. Ọlọ́run wọn máa gbé ọwọ́ yín sókè jura yín lọ. Gbogbo ntọ́ bá ń ṣe tọwọ́ tiẹ̀ fi ju tẹnìkejì lọ agbára rẹ̀ kọ wọ́n náà má ṣe gàùgàù pẹ̀lú ẹni tọ́lọ́run ò tí ì gbọ́wọ́ rẹ̀ sókè bíi tiẹ̀. Ẹ bá ń pariwo Allahu Akbar. Àwọn ọlọ́jà kan ń bẹ oògùn làwọn máa ń ṣe. Ẹ má jẹ́ ọlọ́jà ológun, gbogbo oògùn tó o bá ń ṣe tó o fi ń ba tọlọ́jà ẹgbẹ́ rẹ jẹ́ tiẹ̀ náà padà bàjẹ́. Gbogbo ntì torí tó o fi ń ṣògùn pé kọjá rẹ ó lè máa ta, wọ́n padà tajà tó ń ta wọ́n padà ta lẹ́yìn rẹ̀ níjọ́ tó o bá lọ ó tó jí àánú sàárè. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ lò fẹ́ pẹ̀lú ara yín. Gbogbo ẹ̀yin ọlọ́jà oríṣiríṣi mùsíbà ní ń bẹ lọ́wọ́ yín. Ẹ kàn rẹ́ lòmíì tó kàn débòrùn lásán ni. Ẹ rẹ́ lòmíì tó kàn wọ aṣọ lásán ni. N ti ń bẹ níbi ìborùn rẹ̀ wọn Ọlọ́run nìkan ló mọ̀. Òun náà abásì ni wọ́n gbọ́rọ̀ tóbi òun náà mọ̀ mi rí jégéjégé. Ọlọ́run máa dírẹ́sì ilé rẹ o. Ọdẹ ọmọ bọ́ ọba káàyà ò lè kẹ̀yìn. Ṣètò ọmọ mọ́ tiẹ̀ kò sí ní tó fi ṣètò ọmọ mọ́ tiẹ̀ làníyàn rẹ̀ ìwà rẹ̀. Àdúrà tí mo fẹ́ ṣe fún yín bí ó ti gbà ni mo fi ń sọ fún yín ẹ o. Gbogbo tó ṣe láti ọdún tó lọ má tún bẹ̀rẹ̀ rẹ̀ lọ́dún yìí. Ọlọ́run kàn ń wò ọ́ pẹ̀lú aburú rẹ̀ ni ọjọ́ tí ó bá yọ sí ọ ipá rẹ̀ ò ní kà ó. Ẹ ń gbádùn ọ̀rọ̀ náà ni. Ọ̀dà Yorùbá Ànábì kiri. Ajé Ọláìdé. Ìlọrin náà ń pe bíbá ikẹ̀. Ẹni Ọlọ́run sì kó gbogbo ẹ̀rí lọ́wọ́ náà lójókòó. Èmi máa ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀ ó ṣe kí n sọ sí. Ẹlòmíì lè ti máa fúnjú pa báyẹn kẹ. Ọba fúnjú púpọ̀ ojú yẹn lè dí kò lè má rí nàmọ́ o. Ọdẹ Yorùbá Ànábì kí n rí. Mo rí ẹnìkan ìnídàkọ̀ ìlú yẹn àtọjà yẹn ó haranta púpọ̀. Ó haranta púpọ̀ àwọn èèyàn máa ń pẹ́ tì níbi
níbi aburú burúkú tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Bí wọ́n bá wọnú ọjà yẹn ẹni tí ó bá fi tiẹ̀ ṣe kò sì ní rí ṣe lọ́jà yẹn. Àgbákò tí ń bẹ lọ́dọ̀ tiẹ̀ nù. Àmẹ́ni ó bá fi tiẹ̀ ṣe ó mọ rí tiẹ̀ ṣe ń bẹ. Ó gbà pé Ọlọ́run ọba lọ́ba tí jẹ́yìn orí nǹkan ṣe. Kulillahumma malikal mulki tutil mulka man tasha. Ìgbádùn rẹ̀. Ìwọ̀n lo ayé ìlò ìsìn rí ìlò sẹ́wọ̀n kọ́lọ́run máa dé alábòsí la. Ọlọ́run tẹ páàsì gbádùn kalẹ̀ fún alábòsí. Yóò wá rò pé òun máa ṣe ni kò ní mọ̀ pé Ọlọ́run ó padà yọ sí wájú. Ẹni tí ó bá fi tiẹ̀ ṣe kí ni mo ní mọ̀ àgbákò máa bá a ní nínú ọjà yẹn. Wọ́n ní ìyá alágbájá ní bọ̀ yẹn ó tún mọ gèlè kódà ó tún mọ gèlè ti síwájú báyìí. Àwọn èèyàn kéékèèké má máa fojú kóyàn mọ́lẹ̀ mọ́ toríjọ́ tí wọ́n padà dì ọ́ mọ́lẹ̀ tẹ́ni tó fojú kó mọ́lẹ̀ wọ́n máa wọ́ lélẹ̀ báyìí. Yọ́ tí wọ́n tẹ ọ kalẹ̀ pẹ̀lú okùn àtàsọ funfun báyìí. Àwọn àwò pé ìwọ́n tó máa ń fojú kóyàn mọ́lẹ̀ náà kọ́ ni wọ́n ti délé. Ló ti tán torí gbogbo ẹ̀ ó padà tán. Ìṣe aburú yìí sì ń rí ṣe. Kódà ó tún gba dìgírì níbi aburú. Ó gba PhD níbi aburú. Kò sí tí ó gbà níbi aburú ṣíṣe. Jọ́tọ́lọ́hun ọba mi dé ó dé tán yányán ni. Kódà ẹni tí ọ̀rà tó fara kò. Wàláhì làzí. Torí kò sí tẹ́ ẹ bá lè wulẹ̀ kẹ́ ṣe ẹ̀san padà wá yín lọ. Ọba Ọlọ́run tí ó bímọ tó bí ẹ̀san. Ẹ dákun torí Ọlọ́run ẹ nífẹ̀ẹ́ ara yín ẹ má ṣògùn síra yín mọ́ ẹ̀yin ọlọ́jà. Ẹ ti ríbi téèyàn ti ń sùn tí ò jí mọ́ ni. Ẹ ti ríbi téèyàn ti pa tó ti tu ọjà kalẹ̀ kó sì máa tajà ó sì lọ lẹ̀ hì ó sì lọ. Ìwọ tí nǹkan kí nǹkan wá ń bẹ lọ́wọ́ rẹ kí ló dé pa kí ló fi pàdé Ọlọ́run. Sáyé yìí láyé tá a bẹ̀rẹ̀ January tọ́lọ́run ló mọ iye tọ́lọ́run tún ti gbé gbèbí iṣu. Ká ló sọ fún ọ pé ó lọ́dún yìí tán. À ń bẹ̀ lọ́hùn kọ́lọ́ ń yá lóòótọ́ ni. Ká tún sọ pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo nǹkan láyé ń bẹ lọ́wọ́ rẹ lónìí ni tó bá dọ̀la ó lè má sí lọ́wọ́ rẹ mọ́ kó tún wà lọ́wọ́ ẹlòmíì. Calm down. Má fi ọjà rẹ pẹ́ lómi lẹ́kún. Má fi ń tó ń ṣe má fi bẹ lómi nínú jẹ́. Gbogbo aburú tó bá ń ṣe ó ń ṣe fúngbà kan ni. Ǹjọ́ tọ́lọ́hun ó dé sí yàtà wí Ọlọ́run dé tán yányán sí ni o. Ó kọ́kọ́ kà láyé. Gbogbo ọmọ tó bí ó kú lójú ẹ̀. Gbogbo tí ń dùn mọ́ Ọlọ́run bàjẹ́ lójú ẹ̀. Bóò ni wọ́n ti máa bá nǹkan oní nǹkan jẹ́ tọ́lọ́hun ò ní padà bá tiẹ̀ náà jẹ́. Kò possible. Sọ possible ni. Ẹni ó bá ní ntọ́lọ́hun ọba lè bàjẹ́ kó ló bá rí ntọ́ da kọ́ ọ má bàjẹ́ bọ́ ọba bá ntọ́ da jẹ́ tiẹ̀ náà padà bàjẹ́. Jọ́ tí ó wà bàjẹ́ òun kò ní rokan ẹ̀. Jọ́ tí ó dùn ọ́ jù ni. Ẹ má ṣe lára ara yín. Gbogbo onílára láyé wọ́n padà máa lákú ni. Báyọ̀ bá lè ṣe lára púpọ̀ yóò padà lákú àbí kọ́ là dé fùrọ̀. Yóò là láti fùrọ̀ yóò là dé rí báyìí. Ẹ má ṣe kéta kéèrò kéésán. Ẹni Ọlọ́run bá fi ṣaṣáájú yẹn gbà fún. Níbi ìgbà fún yẹn lọ́kàn rẹ̀ ó ti balẹ̀. Tẹ́ bá rẹ́ni tí ó gbà fún tọ́lọ́run ọba bá ṣe ẹ rí i pé kò ní pẹ́ tí èkú. Torí pé ìrònú ọ̀tá ẹ̀ láàrín ló padà máa pa ẹ́.
ìrònú ọ̀tá mi náà ni ó padà pa. ẹ̀wí tí ẹ̀ náà ẹ̀wí tí yín náà. ìrònú ọ̀tá ni ó padà pọ̀ tá. akàn para ẹ̀ nítorí wọ́n ń jẹ́ ayé tiẹ̀ òun sì ń sọ̀rọ̀ rẹ̀ gi ibi títí ń sọ̀rọ̀ gi náà ni ó ti pàdé àgbákò. so ẹ calm gbogbo àdúrà tẹ bá tọrọ lọ́dún yìí kọ́lọ́n kó fi lé yín lọ́wọ́. kó dá yín lójú dáńgájẹ́ ẹ̀ ní máa tajà lọ o. ẹ̀ ní máa tajà lọ o. bẹ́ẹ̀ bá ń wo wájú ẹ mọ́ wẹ̀yìn. Ọlọ́run ló mọ iye nǹkan tẹ́lómi ti bàjẹ́. nítorí pé ó fẹ́ tàjọ ẹgbẹ́ lọ. ìwọ náà máa ń tó ti dàrú ó máa ń tó ti bàjẹ́ nítorí pé ó fẹ́ tàjọ ẹgbẹ́ lọ wọ́n padà ta ọ̀rọ̀ rẹ lẹ́yìn rẹ̀ ni. ẹ má ṣe bẹ́ẹ̀ ẹni máa ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kó lọ túbá. Ọlọ́run ọba ọkọ̀ túbá kul istaghfiru rabbakum innahu kana ghaffara yursilis samaa alaykum midrara wa yumdidukum bi amwalin wa banina wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Lè fi lọ́rin wébìlú kankan. Gbogbo àwọn ọlọ́jà ni wọ́n tún ka Kùránì tẹ̀lé mi. A mà ṣe àgbá kan. Kùránì tó mọ yín lẹ́nu yìí náà ní kọ́ dákẹ́ mọ́ kà. Òun lẹ́ẹ̀fì ríre lára ọmọ yín. Gbogbo wàhálà tẹ bá ṣe láyé ṣe bí ẹ̀san náà lọ́mọ. Gbogbo wàhálà tẹ bá ṣe láyé ibi ọmọ náà lẹ́ẹ̀ ti rẹ̀ sàn ìwà tí wọ́n ń bẹ lọ́wọ́ rẹ̀ sódò lójú pé ó rẹ̀ sàn rẹ̀ lára ọmọ. Sódò lójú.